Father, once again, we invite you into our midst. Bàbá lẹ́ẹ̀kan sí a pè yín sí àárín wa. That you will come and lecture us. Pé ẹ ó wá kọ́ wa tìká lára yín. Come and teach us. Ẹ ó wá kọ́ wa. We are workers in your vineyard. Àwa jẹ́ òṣìṣẹ́ nínú ilé But rẹ. yet we cannot do anything without you. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ò lè ṣe ohunkóhun We láìsí ask that you rẹ. will come in your ability, A gbà pé kí ẹ wá in your power, nínú agbára yín. and teach us what we are supposed to be doing henceforth as a worker in the name of Jesus. Láti kọ́ wa ohun tó yẹ ká máa ṣe gẹ́gẹ́ bí In òṣìṣẹ́. Jesus' mighty name we have prayed. Ní orúkọ Jésù ni a gba àdúrà. Let's be seated. Ẹ jẹ́ kí a jókòó. I'm not going to take our time, Mi ò ní gba àkókò wa rárá. but if you are a worker in this vineyard, Ṣùgbọ́n bí ẹ bá jẹ́ òṣìṣẹ́ nínú ilé yìí. and when I say a worker, Nígbà tí n bá sọ nípa òṣìṣẹ́. I'm talking about working in any department. Mò ń sọ nípa ní ṣíṣiṣẹ́ ní ẹ̀ka gbogbo. This message is for you. Ní oríṣiríṣi ẹ̀ka tóun tẹ́ bá ti lè ṣiṣẹ́ ọ̀rọ̀ yìí wà fún yín. What I want to talk to us about, Ohun tí mo fẹ́ bá wa sọ ni wípé I title it, mo pe àpèlé rẹ̀, àkórí rẹ̀. Helping Our Members to Grow. Ní ríran àwọn ọmọ ìjọ wa lọ́wọ́ láti lè dàgbà. As workers in the vineyard, Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nínú ilé Ọlọ́run. apart from working for God and for the church, Yàtọ̀ sí pé ní ṣíṣiṣẹ́ fún Ọlọ́run. it is our responsibility Ó jẹ́ ojúṣe wa pẹ̀lú. to make sure Láti rí dájú wípé. that we help our members to grow. Pé a ran àwọn ọmọ ìjọ wa lọ́wọ́ láti lè dàgbà. And I pray as we listen to this word of God, Mo sì gbàdúrà pé bí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run that God yìí. will empower us with everything needed Pé Ọlọ́run yóò ró wa ohun gbogbo tí a nílò yóò fi ró wa. to make all our members grow in the name of Jesus. Láti lè jẹ́ kí gbogbo ọmọ ìjọ wa dàgbà lórúkọ Jésù. Growth is one of the mysteries of life. Ìdàgbà ó jẹ́ ohun ìjìnlẹ̀ nínú ayé. Growth is one of the mysteries of life. Ní dídàgbà ó jẹ́ ohun àdìtú nínú ayé yìí. It is one of the characteristics of human being. Ó wà lára àwọn òǹṣe tí a fi mọ̀ pé ènìyàn jẹ́ alààyè. Any human being at all. Ẹnikẹ́ni tó bá jẹ́ alààyè. Even plants do grow. Pàápàá àwọn igi a máa dàgbà, àwọn So, ewé a máa dàgbà. Growth is one of the mysteries of life. Àníṣe dídàgbà ó jẹ́ ohun àdìtú ayé yìí. And what is the meaning of growth? Kí la tilẹ̀ ń pè ní dídàgbà gan? It simply means Ó túmọ̀ sí to allow láti jẹ́ something kí ohun kan to become bigger láti tóbi sí i in quality nínú dídára and in quantity. àti ní pípọ̀ sí i. Growth Àní dídàgbà is allowing something ó máa jẹ́ kí ohun kan to go bigger láti lè dàgbà. in quality Àní ní dídára and in àti quantity. ní dípúpọ̀ sí i. So the aim of this teaching this afternoon Pàtàkì ẹ̀kọ́ tí à ń kọ́ lọ́sàn-án yìí ni is to wípé ensure òun ni láti rí that dájú every member of this ministry pé gbogbo ọmọ ìjọ yìí become bigger pé gbogbo wa tóbi sí i, physically, nípa tara spiritually, àti nípa ti and in ẹ̀mí every ways of àti life. ní gbogbo ọ̀nà ayé wa. I thought people would say amen to that. Àmín, amen. If your mind is not there, there's no point for us to go ahead. Bí ọkàn yóò bá sí níyìí kò ṣàǹfààní fún wa láti tẹ̀síwájú. I Kò went sí to a ìdí. mountain one day Mo lọ sí orí òkè kan ní ọjọ́ kan. and we had a 12 hours service. A sì ní ìsìn wákàtí 12 Lórí ìdúró, while standing. àwọn èèyàn ò dẹ̀ kú. And people did not die. Nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀. And nothing happened. Ohun tó ṣẹlẹ̀ ìyanu ni. What happened was miracle. 12 hours program. Wákàtí 12. There was no chair. Kò sí àga We were ìjókòó. standing on the mountain. A wà lórí òkè la dúró. Let me share a testimony with you. Ẹ jẹ́ n sọ ẹ̀rí yìí fún yín. That very program, Ìpàdé tí mò ń sọ yìí while I gan. was on top of that mountain, Nígbà tí mo wà lórí òkè yìí. that was the first time I will a cash gift of 10 million naira cash. Ní ọjọ́ yẹn gangan ló ń fún mi ní 10 million naira. Tán fún Orí mi òkè lọ́wọ́ yẹn ni yẹn. mo wà lórí ìdúró yẹn. While standing on that mountain. The man that was ministering said that Ẹni tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ sọ wípé
ẹ ṣiṣẹ́ ìránṣẹ́ yìí látàárọ̀ o ò rojú. And you have been ministering without being tired or frowning. Ọlọ́run ní kóun sọ fún mi wípé That God asked me to tell you kí n tó that, bọ́lẹ̀ lórí òkè yìí, that before descending on this òun ò ní mountain, rojú láti ṣoore ńlá fún that mi. he will not frown in doing you well. Nígbà tí 10 million yẹn wọlé, When the 10 million entered, mi ò wá mọye owó mọ́. I did not even know anything Mo about ń money try láti ṣe again. calculation yẹn Then I began to calculate it. pé 0, 0, 1, 2, 3, 4, 5, 6. Then I was counting the 7. number of zeros. Pé èló ló wá padà jẹ́? That how much is that altogether? Ènìyàn kan wà níbí. There is someone here. Bí o ti rojú láti dúró níwájú Ọlọ́run. For the fact that you are not weary or tired even to stand in the presence of God. Oore tí Ọlọ́run ò ní rojú láti ṣe. What God will not be weary in doing. Tí ìran yín kan ò tí ì gbà rí. That your generation have not accepted before, have Bí taken Ọlọ́run ti before. dùn èmi náà nínú The ní way ọdún the yẹn. Lord make me to be joyful that day. Nítorí pé mo dúró báyìí. Because I stood this Tí mo way. dẹ̀ ń ṣiṣẹ́ yẹn láìsí ìròjú. And I was doing it without being tired. Èèyàn tó rí àmì yẹn ṣe Someone dáadáa. that can say that amen very Ní well. àárọ̀ kùtùkùtù ọdún yìí. Today, this early dawn of this year, Kó tó di ọ̀sán ọdún yìí. before the middle of this Kí year, ìwọ náà tó ṣetán nínú ìpàgọ́ yìí. before you finish from this convention, Ọlọ́run á ṣe oore ńlá nínú the ayé Lord rẹ̀. will do something great in your life. Amen. Ó gbọ́ ọ̀rọ̀ Amen. Bíbélì yẹn. Ó ní inú mi dùn nígbà tí mo gbọ́ wípé The Bible said that I was glad when they ẹ said jẹ́ ká lọ sílé Olúwa. that let's go to the house of God. Ó bá mọ iye àkókò tí àwọn ènìyàn máa ń lò níbi tí wọ́n ti lọ ń ṣe àjò. If you know the number of hours that people spend where they went for Wọ́n á kọ́kọ́ travel. atonement, they will Wọ́n á travel. lọ wọ́n ní débẹ̀. They will travel without getting to where they are Tó bá going. débẹ̀ tó wọ́n máa peṣẹ́ fún wọn. When they now go to there, they ask them to do certain Ó wà things. ní bí wọn ò peṣẹ́ fún ẹjú pé kò kí hallelujah And lọ. you are here, you are not given commission to do anything than to shout We are a hallelujah. product of so many meetings. Àní sẹ́ ajé àbáyọrí ọ̀pọ̀lọpọ̀ ìpàdé. Oh, the more which meeting that was meant for you. O ò sì mọ ìpàdé tó jẹ́ ti tìrẹ tá So a pèsè fún ẹ. anytime you are in a gathering like this, Ní ìgbàkúgbà tá a bá ti wà lórí ìpàdé make báyìí, sure your body, your soul, and your spirit is here. rí i dájú wípé ẹ̀mí ọkàn rẹ àtàrà rẹ ń bẹ Every níyìn. other thing can wait. Ohun gbogbo tó kù lè dúró. But this blessing that is here today, Ṣùgbọ́n ìbùkún tó ń bẹ níyìn surely you will go with them home in the name of Jesus. Amen. So I told us that Mo wá sọ fún wa, growth simply means ìdàgbà to jẹ́ allow or cause something to become bigger in Láti- quality and in quantity. láti jẹ́ kí ohun tóbi sí nípa ti dídára àti ní pípọ̀ sí. It is God that designed living things to grow. Ọlọ́run tìká lára rẹ̀ ló jẹ́ kí ohun tó nẹ̀mí máa dàgbà. The same thing is applicable to our spiritual life. Ohun kan náà ló ní ṣe pẹ̀lú ìgbé ayé ti ẹ̀mí wa. God wants us to grow from cradle to maturity. Ọlọ́run fẹ́ jẹ́ kí a máa dàgbà láti ọmọwọ́ dé àgbò. So, as a worker in the vineyard, Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nínú ilé as you Ọlọ́run, are growing, bí o ti ń dàgbà, pick on one other member. wá mú ọmọ ọjọ́ kan. Let that person grow with Kí you. ẹ mọ ọjọ́ yìí sì máa dàgbà bí o ti ń dàgbà. And let all of us become matured at the same Kí time. gbogbo wa sì máa dàgbà sí i gẹ́gẹ́ bí ọmọ ọjọ́. As a mother, Gẹ́gẹ́ bí ìyá. as a father, Gẹ́gẹ́ bí bàbá. when a child refuses to grow, Tí ọmọ bá kùnà láti dàgbà. it becomes a major concern to the parents Ó jẹ́ ohun tó máa ń ba òbí nínú jẹ́. and even to the relatives. Àti àwọn ará pẹ̀lú. When a child is supposed to grow and is not growing, Nígbà tó yẹ kí ọmọ dàgbà tí kò sì ọmọ tó dàgbà. yẹ kó jókòó tí ò jókòó, A child that's supposed to sit and did not ọmọ sit. tó yẹ kí ọrùn ẹ̀ dúró tí ọrùn ẹ̀ ò dúró, The child that's supposed to have a sit stand ọmọ ọdún leg and méjì tí ò tí ì lè dúró débi kó fẹ́ gbẹ́sẹ̀ rìn. 2-year-old baby that cannot stand, not to talk of lifting his It becomes a leg. problem and a concern to the family and the Ó relatives. jẹ́ ìṣòro àti ìbanilọ́kànjẹ́ fún àwọn òbí rẹ̀. And that is how men and women of God feel when they see their members not growing. Bẹ́ẹ̀ ni àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ṣe máa ń rí fún wọn nígbà táwọn ọmọ òjò wọn ò bá dàgbà. I am not talking about growth numerically. Mi ò sọ nípa ìdàgbà nípa ti iye. I am talking about the personal growth Èmi ń sọ nípa ìdàgbà títí olúkúlùkù. in the life of that individual. Nínú ayé ẹni náà. Somebody came into the church 5 years ago. Ẹnìkan wọnú ìjọ bí ọdún 5 sẹ́yìn. Tó bá lálàá, ó máa pe pastor ni. If she drinks, she will call the pastor. 5 years, ó sì ń pe pastor. 5 years, still call the pastor. The person has not grown. Ẹrú ẹ̀dá bẹ́ẹ̀ ò tí ì dàgbà. Ó gbúdọ̀ lè dé ìkórìtà kó má pe pastor mọ́. You must get to a junction that you not be able to. You should not call your pastor again. Ìwọ náà ti ní àjẹsára àwọn ọ̀rọ̀ Bíbélì tí ìwọ náà lè kà tí àwọn Then you ìgbógun bá have dé. been immunized with some Bible verses that you can read when challenges come. Àkókò yẹn ni
ìránṣẹ́ Ọlọ́run yẹn máa fọkànbalẹ̀ pé ẹni yìí ti ń dàgbà At sókè. that very point, the minister of God will tell you that this person is growing. nígbà tó dé nínú ìjọ inú òkè ń pẹ́ bí ẹ tí wọ́n bá ti sọ̀rọ̀. When you initially enter the church, whenever somebody speaks, you get angry. wọ́n wá tẹ̀ ń sọ èyí tó ń bí ẹ nínú òwà bínú mọ́. They now say something that will even provoke you. You are just looking. you are growing up spiritually. Ó dàgbà nípa ti ẹ̀mí ni èyí. ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ó débẹ̀ ó ní ẹ wá ẹ jẹ́ ká gbàdúrà. Something happened. You got there. You said, let's pray. ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀ nígbà tó kọ́kọ́ dé. Something that when it happened initially when you came, ohun tó máa wá ní ọ̀nà ibi tó máa gbà sá lọ. what you will do is a way of escape. Those are the ways that pastors and head of workers notice growth in members. Ọ̀nà tí àwọn olùṣọ́ àgùntàn tàbí àwọn alàgbà fi ń mọ̀ pé ọmọ ìjọ ń dàgbà ní èyí. I pray that we will all grow in the name of Jesus. Mo gbàdúrà pé gbogbo wa la ó So dàgbà as lórúkọ men of Jésù. God, as ministers, Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. as workers in the vineyard of God, Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nínú ilé Ọlọ́run. it is our responsibility Ó jẹ́ ojúṣe wa. to help our members to grow Láti jẹ́ kí àwọn ará in wa kí wọ́n all dàgbà. areas of life. Ní gbogbo ọ̀nà láyé wọn. But our focus Ṣùgbọ́n àfojúsùn wa. today Òun lónìí. is on our spiritual life. Ó wà nípa ìgbé ayé ti ẹ̀mí. Failure to help our members to grow spiritually Ìkùnà fún wa láti jẹ́ kí àwọn ará wa dàgbà nípa ti ẹ̀mí. will lead to a ministerial disaster, Yóò di ìdààmú iṣẹ́ ìránṣẹ́. and our leadership will be worthless. Àní sáwọn adarí wa wọn ò sì ní mọ ohun tí wọ́n ò ṣe. So we have to ensure that our members are growing up spiritually. A gbọ́dọ̀ rí dájú wípé àwọn ará wa nípa ti ẹ̀mí wọ́n ń dàgbà. Now, I have a question for everybody. Báyìí mo ní ìbéèrè fún gbogbo wa What do you pátápátá. understand by spiritual life? Kí là ń sọ? Kí òye wo ló yẹ yín tá a bá ń sọ̀rọ̀ nípa ìdàgbà I nípa want ti somebody ẹ̀mí? to answer that question. When they me ò tí sọ ìdàgbà, what do you understand by spiritual life? Ìgbé ayé ti ẹ̀mí. Who understand that terminology? Ọ̀rọ̀ tí a sọ yìí tá lóye rẹ̀ yé. Kí ni wọ́n ń pè ní ìgbésí ayé ẹ̀mí, spiritual life? Yes, ma. Ma, to my best of knowledge, Yes, sir. what I think is spiritual life is the way you are closer to God, Yes. the way you react to the things of the Lord. Yes. Maybe reading your Bible, your prayer life, your... Ẹ já pàtẹ́wọ́ fún mọ́mí yìí jàre. Let's clap for this mommy. Ó tún wọ́n ojú àwòrán ọ̀rẹ́. That's if she's fasting. Ṣé ọ̀rẹ́ ẹ lẹ́ti wà ní? Okay, all right. Mo ti rí ojú yín ní branch wa lọ́rẹ̀ rí. I've seen you. Hallelujah. Ṣé nígbà wa ọ̀rẹ́? Ẹ pàtẹ́wọ́ fún àwọn ará ọ̀rẹ́. Clap for we from Ore. Àtẹ́wọ̀ yẹn ò ní mí ni o, ẹ pa dáadáa. The clapping is not meaningful at all. Your spiritual life Ìgbé ayé ti ẹ̀mí. is your personal relationship with God. Ó jẹ́ ìgbé ayé rẹ tìkálà rẹ pẹ̀lú Ọlọ́run. So if you are here this afternoon, Tí o bá wà níyìn lọ́sàn-án yìí, you have no relationship with God, o ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. then you have no spiritual life. Báyìí o ò ní ìgbé ayé ti ẹ̀mí. This life is spiritual. Ayé yìí ó ní ṣe pẹ̀lú ẹ̀mí. And if you don't have a good relationship with God, Tí o bá ní ìbáṣepọ̀ tó dára pẹ̀lú Ọlọ́run, you can't be spiritual. o ò lè jẹ́ ti And ẹ̀mí. you cannot survive the spirituality of O life. ò sì lè borí ohun tí à ń pè lóhun ti ẹ̀mí. Praise God. Hallelujah. Tell your neighbor, say this life is spiritual. Ẹ sọ fún ará ọ̀rẹ́ yín pé ayé yìí Before ti tẹ̀mí. anything will come to manifestation, it happens in the spiritual realm first. Kí ohunkóhun tó lè farahàn nípa ti rírí á ti kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ẹ̀mí náà. So, as a child of God, Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. you want to worship God, Ó fẹ́ jọ́sìn sí you want to Ọlọ́run. serve God. Ó fẹ́ sin The Ọlọ́run. Bible says those who worship Him, Àwìwé mọ́ sọ pé àwọn tí they wọ́n jọ́sìn worship Him in sí. spirit Wọ́n jọ́sìn nínú ẹ̀mí. and in truth. Àti nínú òtítọ́. So, if you want to worship God, Bí o bá fẹ́ jọ́sìn you fún want to Ọlọ́run. work for God, Ó fẹ́ sin Ọlọ́run. you want to serve Ó God, fẹ́ yin sin you have to Ọlọ́run. be a person of the Spirit Ó gbọ́dọ̀ jẹ́ ẹni ti ẹ̀mí. so that you can worship in spirit Tí o bá lè sin nínú and you ẹ̀mí. can worship in the truth. Àti nínú òtítọ́. The Lord will help us. Olúwa yóò ràn wá lọ́wọ́. In the name of Ní Jesus. orúkọ Jésù. There's a Bible passage that I want you to write down. You can Ọ̀rọ̀ read. ẹsẹ̀ Bíbélì kan wà tí mo fẹ́ kí a kọ sílẹ̀. 2 Peter 1 to 10. Pétérù kejì orí kìíní. 2 Peter chapter 1 verse 1 to 10. Pétérù
Pétérù kejì orí kìíní ẹsẹ̀ kìíní dé kẹwàá. You can read it when you get home. Ẹ lè ka èyí bí ẹ bá délé. So you can have the understanding of spiritual life Nígbà yìí gan lẹ ó ní òye ohun tí à ń pè ní ti ẹ̀mí. and spiritual growth. Àti ìdàgbà nípa ti ẹ̀mí. Verse 5 of that 2 Peter 1 Ẹsẹ̀ karùn-ún nínú ìwé Pétérù tí a kà yìí. lay emphasis on spiritual growth. Ó tẹnu mọ́ ìdàgbà nípa ti ẹ̀mí. Spiritual growth is very important. Ìdàgbà nípa ti ẹ̀mí ó ṣe iyebíye ó sì ṣe As you are pàtàkì. concerned about your physical growth, Bí ìgbé ayé yín nípa ti rírí tó ṣe ṣe you pàtàkì should be sí yín. more concerned about your spiritual growth. Ìgbé ayé ti ẹ̀mí ó gbọ́dọ̀ ṣe pàtàkì sí yín. So if you are a member and a worker of this church, Tí o bá jẹ́ ọmọ òṣìṣẹ́ nínú ìjọ a yìí. major concern for you is that you grow spiritually. Àfojúsùn wa tó ṣe iyebíye ni wípé o gbọ́dọ̀ dàgbà nípa ti ẹ̀mí. Now I want to ask you a question. Báyìí mo fẹ́ bi wá ní ìbéèrè kan. I want somebody to answer this question. Mo sì fẹ́ kí ẹnìkan kí ó dá mi lóhùn. But I want to give you an expo. Ṣùgbọ́n mo fẹ́ fún yín ní ọ̀rìjó rẹ̀. Ephesians 4:15. Ìwé Éfésù orí kẹrin ẹsẹ̀ And I karùndínlógún. want you to read it first. Mo sì fẹ́ kí ẹ kà á ná. Ephesians 4:15. Ìwé Éfésù orí kẹrin Now, ẹsẹ̀ karùndínlógún. after reading this verse of the Bible, Lẹ́yìn tí ẹ bá ka ẹsẹ̀ Bíbélì yìí, I want to ask you, mo fẹ́ wá bi yín. is spiritual growth a command or an advice? Àníṣe ìdàgbà nípa ti ẹ̀mí iṣẹ́ àṣẹ ni àbí Who can báwo? answer that question? Ta ni yóò dá mi lóhùn ìbéèrè yìí? Spiritual growth, is it an advice or a command? Ìdàgbà nípa ti ẹ̀mí iṣẹ́ àṣẹ ni àbí But speaking the truth in love may grow up into him in all things. Ever me one another. Am I looking James Version? Look for NIV. Praise God. That is more explanatory. Ìyẹn ṣàlàyé rẹ̀ dáadáa. Now, spiritual growth, a command or an advice? Àníṣe ìdàgbà nípa ti ẹ̀mí iṣẹ́ àṣẹ ni àbí àlàyé? Àwọn tí wọ́n ti kà í jẹ́ kí wọ́n dáhùn. Yes, sir. Àmọ̀ràn. It is a command. Praise the Lord. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Let's clap for him. Spiritual growth is a command. Ìdàgbà nípa ti ẹ̀mí àṣẹ ni. It is expected of us A fẹ́ fún wa. that we grow Ó ní ṣe fún wa láti dàgbà. spiritually. Nípa ti ẹ̀mí. It is important. Ó ṣe pàtàkì. Very important. Ohun tó ṣe ti pàtàkì lọ́pọ̀lọpọ̀ The ni. people that were following Jesus Christ, Àwọn tí wọ́n tẹ̀lé Jésù Kristi. at a point, Nípele kan, they were babies. ọmọ wọn ni wọ́n. Tí Jésù ò bá fi nǹkan sí wọn lẹ́nu wọn lè jẹ́. If Jesus did not feed them, they will not eat. Tí Jésù bá ṣe iṣu fún wọn, ó sì máa bá wọn fọwọ́, ó máa fáwọn fọwọ́ ṣe If pẹ́tẹ́pẹ́tẹ́ Jesus should cook yam for them, we need to press it for them kó tó kì í sí wọn lẹ́nu. before he put it in their mouth. Ṣùgbọ́n kí Jésù tó fi wọ́n lẹ̀, But before Jesus left ó them, rí wípé wọ́n ti dúró. he ensured that they are Nígbà tó wá fi grown wọ́n up. lẹ̀ tán, After leaving them, nítorí ẹ̀mí mímọ́ tó wà ní ọ̀dọ̀ wọn, because of the Holy Spirit in nítorí them, ẹ̀mí mímọ́ tó bà lé wọn, because of the Holy Spirit that wọ́n dwells wá on gba them, agbára. they now received power. Wọ́n wá dá dúró lórí ẹsẹ̀ wọn. We also stood on our feet. Ṣé o ti wá rí gẹ́gẹ́ bí òṣìṣẹ́? Have you not seen it as Wípé worker? ìgbésí ayé ẹ̀mí rẹ That your spiritual ó life ṣe pàtàkì o. is very, very Ó dẹ̀ important. jẹ́ ohun tí a pa láṣẹ fún ọ. And is a decree to us. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. God will help us. Now, what is the difference between why and how of spiritual growth? Kí ni ìyàtọ̀ tó wà láàrin kí ni ìdí àbí báwo Or ni? should I put it this way? Which one is more difficult Èwo ló le jù in the process of spiritual growth? ní ọ̀nà àti lè dàgbà nípa ti ẹ̀mí? How to grow Báwo la ó ṣe dàgbà? or why you need to grow? Báwo la ṣe lè dàgbà àbí kí ni ìdí tá a fi lè Which dàgbà? one is more difficult? Èwo How ló- to grow Èwo ló le jù? or the reason why you have to grow? Ìdí tí ẹ ní láti dàgbà. Praise God. Hallelujah. Èwo ló le jù nínú méjèèjì? Bí a ṣe lè dàgbà How to tàbí grow? kí ni ìdí rẹ̀ tá a ṣe gbọ́dọ̀ dàgbà? Or the reason why you need to grow? Yes, ma. I will say the reason why we must grow. Praise God. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn dáadáa. You first of all must know the reason Ẹ gbọ́dọ̀ mọ ìdí why you have to grow. tẹ fẹ́ gbọ́dọ̀ fi dàgbà. Then after you are familiar with the reason Nígbà tí ẹ bá ti wá and you mọ̀ are láti dàgbà, convinced that there is need for you to grow, tí ẹ sì mọ̀ pé dandan fún yín ni láti dàgbà. then that
how is the next question. nígbà yìí gan lẹ́ wà ìbéèrè yẹn yóò wá wáyé. Both of them báwo are important, méjèèjì ṣe iyebíye. but one comes before the other. ṣùgbọ́n ìkan wá ṣáájú kan. You need to know. ẹ ní láti mọ èyí. Why? kí ni ìdí. You have to grow. tẹ́ fi gbọ́dọ̀ dàgbà. It is important. ó ṣe pàtàkì. It is essential. ó ṣe You iyebíye. cannot be in the same place ó lè wà níbì kan náà. spiritually nípa ti ẹ̀mí. for 1 month. fún oṣù kan. Come on, tell so 1 year. not to talk of 1 year. You need to grow. ẹ ní láti dàgbà. Ibi tó wà lọ́dún tó kọjá. where you were yet last Nínú ẹ̀mí year. ibẹ̀ kan wọ́n ti máa bá ẹ lọ́dún yìí o. spiritually you ought not Wo to be there this àwọn tí year. wọ́n wà nínú ayé, those in the world. àwọn tí wọ́n ń dán, those that are ojoojúmọ́ ni wọ́n máa ń wá agbára kún those agbára. that are hardened at this they seek for power Ohun every tí wọ́n time. kọ sínú ìwé orin ni. Don't you hear what they Wọ́n ní read in their jẹ́ phone? alágbára nínú He Kristi said be strong in Christ àti ipá agbára rẹ̀. and his might Sori pé ó ṣe pàtàkì. because it's very very Torí tó important. bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, Because if you have a relationship with God, àṣírí Ọlọ́run máa wà lọ́wọ́ ẹ. the secret of God will Bíbélì be pé in àṣírí you. Olúwa ń bẹ pẹ̀lú àwọn The èèyàn rẹ̀. Bible said that the secret of the Lord is with Ẹni his tí kì í people. ṣe èèyàn rẹ̀ If you are not his people, tí wọn ò jọ ní relationship if there is no relationship at kò all, lè mọ àṣírí you Ọlọ́run. cannot know the secret of God. Ẹ jẹ́ kí n sọ fún wa, Let me tell you, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà nínú Bíbélì so many people in the Bible tí Ọlọ́run kọ prófáìlì tó fáìn nípa that wọn. the Lord has written a nice profile as regards Ṣùgbọ́n them. ènìyàn kan wà tí àṣírí Ọlọ́run wà lọ́wọ́ ẹ̀. But there is someone that has the secret of God. Nígbà tí Ọlọ́run máa describe a lot of people in the Bible. When the Lord describes so many people in the Bible, Wọ́n Bíbélì kọ prófáìlì wọn ó dùn ó ṣe ń kà dáadáa. the Bible wrote their profile. It was so numerous and so Ǹjẹ́ tí ẹ fine. mọ̀ wípé Jábésì wọ́n ní ó lọ́lá ju àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lọ ju gbogbo àwọn ọkùnrin ẹgbẹ́ rẹ̀ lọ. He has a good profile. Jabez has a good profile. He was much More honorable. honourable than every of his More kinsmen. honorable than all his kindred. Ó ní very good profile. He has a very good profile. There was a particular man. ọkùnrin kan náà sì wà. Ẹni tí ó bí Jòhánù onítẹ̀bọmi. The one that gave birth to John the Nígbà Baptist. tí wọ́n máa kọ profile ẹ̀, After writing his ó mà profile, beautiful o. so nice to see. Ṣùgbọ́n àṣírí Ọlọ́run ò sí lọ́wọ́ àwọn tí mo ti dárúkọ. But the secret of the Lord was not in the hands of those Àṣírí people. Ọlọ́run wà níwájú Dáfídì. The secret of the Lord is with Ọlọ́run David. tú àṣírí ara ẹ̀ fún God Dáfídì. revealed himself to David. Ó ní ìbáṣepọ̀ pẹ̀lú He Ọlọ́run. had a relationship with Tó God. bẹ́ẹ̀ gẹ́ tí Dáfídì bá ṣe Ọlọ́run á lọ fìyà jẹ àwọn aráàlú. Even to the extent that if David should offend God, God will punish Wo- the people there. Relationship matters. Relationship, ìbáṣepọ̀ ní ṣe. Ìwọ tí ò bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, If you don't have a relationship with ó lè God, mọ àṣírí tí mo sọ yìí. you cannot understand this secret I'm Lótìtọ́ talking about. ẹlẹ́ṣẹ̀ ni Dáfídì. David was a sinner. Ọlọ́run ò sọ pé nítorí ẹ̀ pé òun ò bá ṣe mọ́. God will not say because of this I will not relate with you again. Tó bá ti mú ojú Ọlọ́run mọ́ra, Once he draw near to God, ohun tí Ọlọ́run sọ pé òun ò ní ṣe mọ́ á tún what tún ṣe. God has said he will not do, he will still repeat Ọlọ́run and do sọ it pé again. èèyàn ẹni bí ọkàn òun ni. He said he's a man of his heart. Ìbáṣepọ̀ ló débẹ̀. It is relationship. Pẹ̀lú gbogbo àwọn ìwà tó ṣe tí ò bójú mu ní ìgbà mìíràn. Despite all his wrongdoings, Ipasẹ̀ rẹ̀ ni Jésù ṣe wá sáyé. through him we see Jesus Nínú alone. ìran rẹ̀ ni Jésù ṣe wá In sáyé. his lineage, in genealogy, we see Christ. Ìbáṣepọ̀ ni mò ń sọ nípa ẹ̀ yìí. I'm talking about relationship. Ó wá gbọ́dọ̀ máa improve upon your relationship with God every day. You must improve upon your relationship ní gbogbo ìgbà. Do you know that it is possible for me and this my sister to improve upon our relationship? Ṣé mo wí pé ó ṣe é ṣe fún èmi àti mọ́mì mi yìí Apart láti from máa being dàgbà nípa an interpreter when I come here, Yàtọ̀ sí pé mo jẹ́ I òkùnkùn can make her my sister. Mo sì lè sanwó di arábìnrin mi I pẹ̀lú. can make her my best friend. Mo lè sanwó di màmá mi pẹ̀lú. We can begin to improve. A lè máa dàgbà sí. So also there is room for improvement with your relationship with God. Bákan náà there is room for improvement in your relationship. So apart from your relationship with your husband, with your children, Yàtọ̀ sí ìbáṣepọ̀ yín pẹ̀lú ọkọ àti ọmọ. you need to have a beautiful relationship with God. Ẹ ní láti ní ìbáṣepọ̀ tó You dára must pẹ̀lú understand Ọlọ́run. why. Ẹ gbọ́dọ̀ mọ ìdí. Àwọn kankan wà There are some things tó jẹ́ pé o máa ṣe ní àṣegbé tó bá ní relationship pẹ̀lú that Ọlọ́run. you will do perfectly if you have a relationship with God. Àwọn ibì kan wà tó ò ní kanlẹ̀kùn kó tó wọ ọbẹ̀ tó bá ní relationship pẹ̀lú There Ọlọ́run. are some places you will enter without knocking if you Tí have a bá ń lọ relationship sí with ilé God. wa If kí I'm wá tó going to my house, ilé tí àwọn òbí mi ń gbé where my kí wá parents torí live, pé wọ́n ti fẹ́ mi fún yàn kan because they kí are n fẹ́ wọ yàrá mọ́mì mi kí n má lè wọ if bẹ̀. I want to enter my mommy's Ẹ room, gbọ́ I'm ṣó not- possible? Is it possible that way? Ọmọ ọkọ ni mí bẹ̀ yẹn náà. I'm not a bastard in that Mi ò kì í place. ṣọmọ àlè ń bẹ̀. Not a bastard. Tó bá sọ pé ò lè wọlé kì í ṣèmi ló ń bá wí. If they say you cannot enter, not me. Are you getting what I'm saying? You Bó don't ṣe rí do lọ́dọ̀ also- Ọlọ́run nìyẹn. The same way is with God. Àwọn kan máa kọ́lẹ̀kùn. Some people will Wọ́n knock. kàn fún àìmọye ọdún wọn ò ní ṣí. They will knock without being Tí ọmọ open. onílé bá débẹ̀ sà, If an air ó máa enters ti into the ilẹ̀kùn yẹn, ilẹ̀kùn yẹn dẹ̀ máa place, ṣí. he will just open That the
is what relationship Ohun means. tí ìbáṣepọ̀ You túmọ̀ need sí to nìyí. understand why you have to have relationship with God. Ó yẹ kí a ní òye ohun tí Now, ìbáṣepọ̀ jẹ́ pẹ̀lú how do you Ọlọ́run. now have relationship with Báwo God? la ṣe lè ní ìbáṣepọ̀ yìí pẹ̀lú Ọlọ́run? Hallelujah. Hallelujah. Number one, Ohun àkọ́kọ́, how to have bí a ṣe lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. being born again. Jíjẹ́ àtúnbí. Amen. Amen. Àmín. There was a man. Ọkùnrin kan wà. Ó rí níbi tí Jésù ti ń kọ́ àwọn ènìyàn. He saw where Jesus was teaching his people. Ó wá wò pé He now looked at him and said, ọmọ èèyàn ló ń sọ̀rọ̀ báyìí. a whole man talking like this. Ó wá gbọ́ nǹkan kan lẹ́nu Jésù He now had one thing from Jesus. nípa dídi àtúnbí. In getting born Ó again, rú lójú. he Ó wá lọ did bá not Jésù. understand. He now went to Jesus. Ó ní ẹ jọ̀ọ́. He said, please, Báwo ló ṣe possible náà? how possible will it Fún mi be láti lọ inú ìyá mi. for me to enter into my own mother's Pé womb ẹ jọ̀ọ́ ẹ again? tún mi bí. That please give birth to me Kò again. ṣeé ṣe mọ́. It is not possible. Ọ̀pọ̀lọpọ̀ wa ni a ò tí ì mọ báwo ni wọ́n ṣe ń di àtúnbí. So many of us, we don't know how to be born Ojoojúmọ́ again. tí wọ́n bá ti pe altar call làwa náà máa ń jáde. Every time they call for altar call, you come out. Ó jáde altar call lánàá. You came out Ó jáde yesterday. níjẹta. 2 days ago, you Ó came jáde out. níjẹrin. 4 days ago, you Ayé rẹ̀ ò came. dẹ̀ yí padà. And yet your life did not change. Fi ayé ẹ̀ fún ní tòótọ́. Give your life to him truly. Ìrìn àjò tó le díẹ̀ ní tí èèyàn bá tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. It is a journey that is a bit difficult if you Ṣùgbọ́n start tó o bá ti newly. wọnú ẹ̀ lọ, Once you enter into wàá máa it, gbádùn ẹ̀ you o. will enjoy it. Àwọn nǹkan kan wà tó bá ti fi ayé ẹ̀ fún Jésù yẹn. There are some things, if you give your life to Christ, DNA ẹ ti change. your DNA have changed. Ohun àtijọ́ ti kọjá. All things have passed Ó ti di away. ẹ̀dá You tuntun. have become a new thing. Gbogbo nǹkan tí Jésù wà entitled sí nìwọ náà wà entitled sí. Everything that Jesus is entitled to, you also have a have an entitlement to. Aṣẹ́gun wa tí àjogún ní àjẹ́. Nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun. Ó ti di àjogún. You are here. Àjùmọ̀jogún. You are here. Ohun gbogbo tó tọ́ sí Ọlọ́run. Everything that belongs to Ohun God. tí bàbá wa ní. Everything our dad, our Ìwọ náà father di possess. àjùmọ̀jogún You ẹ̀. also have it all. Gbàdúrà pé nígbà tí ohun tó tọ́ sí wa tí wọ́n bá ń pín lórúkọ Jésù tí wà ní fòwárú o. Amen. Everything that belongs to us will not elude us. How to have a relationship with Bí a God. ṣe lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Reading Ọlọ́run. and studying and living the word of God. Kíkà ṣíṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ibì kan wà tí ẹ̀ kì í ti rí member church. There is a place you will not see member of the church. And we have to help all our members to be in that place. A sì gbọ́dọ̀ ran àwọn ará wa gbogbo láti wà níbẹ̀. Ibi tí wọ́n bá ti ń ṣe ẹ̀kọ́ Bíbélì. Bible study. Àwọn workers nìkan ló máa ń wà ń You bẹ̀. will only see workers there. Àwọn worker tó bẹ̀rù Ọlọ́run díẹ̀ náà ni o. It is only workers that fear Kì í God. ṣe you will gbogbo wọn say. ni wọ́n máa ń wà ń bẹ̀. Not every one of them that will And be there there. is no way we can grow Kò sì sí ọ̀nà tí a fi lè if we dàgbà. don't know this word of Bí God. a ò bá mọ ọ̀rọ̀ Ọlọ́run Your yìí. growth depends on the depth of the word of God that you have. Ìdàgbàsókè rẹ̀ ó ní ṣe nípa ti Bó ọ̀rọ̀ o bá Ọlọ́run tí ṣe o mọ̀. jinlẹ̀ sí nínú ọ̀rọ̀ Ọlọ́run ló ṣe máa dàgbà sí. It depends on the depth of God, word of God you have that you make it to Tí a bá grow. fẹ́ rí igi tó fẹ́ ga dáadáa, If you want to see a tree that will be so ó máa ń tall, jì wọnú dáadáa. it will be so deep. Igi tí kì í ga dáadáa, Any tree that is not very kì í tall, jì wọnú they will dáadáa. not be very, very deep. You need to have the knowledge of the word of God. Òye ọ̀rọ̀ náà Wọ́n ò kò lè yé máa yín. pe òjò ní ojo fún ẹ. They cannot call ojo for you. Ènìyàn kan ò lè dúró kó máa wàásù ohun tí ò sí nínú Bíbélì A fún ọ. man cannot stand and be preaching O heresy ò for lè máa you. bá síta kó máa sọ pé my pastor said. You cannot come out and be saying, Bab, olùṣọ́àgùtàn mi What sọ your wípé pastor is saying does not matter. ohun tí olùṣọ́àgùtàn rẹ̀ ń sọ What ò ní the ṣe. Bible is saying matters. Ohun tí Bíbélì ń sọ What ló ní God ṣe. is saying Ohun matters. tí Ọlọ́run ń sọ What ló ní a ṣe. man is saying does not Ohun matter. tí ènìyàn ń sọ ò ní You ṣe rárá. need to have the insight into the word of God. Àní tí o nílò láti rí Sọ ọ̀rọ̀ fún ènìyàn kan wípé Tell someone nínú ọdún yìí that this year màá wálẹ̀ jì, I will dig màá rí Ọlọ́run, I will dig deep màá rí and see God. lójúkorojú. I will see God physically. Gbogbo ẹ̀mí ìyọ̀lẹ́ tó wà Every nínú wa spirit of laziness in us tá ò fi lè ka Bíbélì that is making us not to read the Bible. ni ló máa gbé e jẹ. Amen. Shall be consumed by fire. So how a relationship with God? Bí a ṣe lè ní ìbáṣepọ̀ pẹ̀lú You read the word of God. ẹ̀ka ọ̀rọ̀ Ọlọ́run. Kíkà ó yàtọ̀ sí ṣíṣàṣàrò. Kíkà ó yàtọ̀ sí ṣíṣàṣàrò. When you read, it is different. Ó yàtọ̀. You can read newspaper. Ó lè ka
you can read novel. But when you want to study, studying the word of God is different. You bring that word of God. You bring it into the practical life. You examine it. By yourself, you ask questions. By yourself, you make inquiries. That is how to study the word of God. And you don't just study alone. You act it. Tell your neighbor, say you act the word of God. People must see in you that you serve God. People must see in you that you know the word. Because that word is the truth. And until you know the truth, you cannot be set free. A lot of people travel from camp to camp. They want to be delivered. They want deliverance. They are waiting for somebody that will lay hand upon them. There is no hand that can deliver you. Even the wicked, The Bible and you says don't know òtítọ́. that you will know the truth. Òtítọ́ yẹn ló máa sọ yín di And òmìnira. the same truth shall You set you shall free. know the truth. And only this truth will set you free. Òtítọ́ yìí náà Is sọ there yín di òmìnira. anybody that is in bondage here this morning? ẹnikẹ́ni tó wà nínú As you ìdè lónìí. hear the truth of this word, Bí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ you are òtítọ́ set Ọlọ́run. free in the name of Tú mi Jesus. sílẹ̀ ní orúkọ Jésù. I am set free. A ti tú mi sílẹ̀ lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. How to live a spiritual life and enjoy that life. Bí a ṣe lè gbé ìgbé ayé ẹ̀mí tá a kí a sì Number gbádùn rẹ̀. 3, Ẹ̀kẹta, prevailing prayer life. àdúrà àgbàyọrí. Say, you can have overdose of everything. Àwọn nǹkan lè pọ̀ jù, oúnjẹ o lè jẹ overdose, Okay. oògùn o lè lo overdose. But prayer, you can never have overdose of prayer. Ẹ ò lè gbàdúrà kó pọ̀ jù rárá. O gbọ́dọ̀ di èèyàn táwọn èèyàn máa sá fún níbi àdúrà. You must become a terror in place of prayer. Oṣù àti àjẹ́ tó bá ti gbọ́ pé òun bọ̀ nílùú lénìí. Riches and wisdom, whenever they hear that you are coming to a Wọ́n yà village, tètè lọ ṣe convention pé káyé àwọn má bàjẹ́ kí o tó they dé. will just quickly go for convention for their life not to be room for your Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ò gbádùn níbi àdúrà. They must know that you are a terror in place of prayer. O sọ fún èèyàn kan pé aládùúrà ni mí. Tell someone that I'm a prayer champion. Tẹ́ bá ti rí ẹni tí ò lè gbàdúrà. If you see anyone that cannot pray, Èèyàn yẹn ò ní okun kankan nínú ẹ̀mí. such a person did not have any spiritual strength. Jẹ́ kí n sọ fún ẹ bó ṣe máa mọ̀ wípé o ní okun nínú ẹ̀mí. Let me tell you how you will know you have this spiritual strength. O tí gbàdúrà dé ìkórìtà kan màmá. You have not prayed to an extent, mommy, Wàá dẹ̀ máa wá àjẹ́ tó fẹ́ bá jà. and you'll be looking for witches to fight. O tí pray débẹ̀ rí. You have not prayed to that extent. Mo ti pray rí ìjọ kan tí mo ní ẹ̀yin dà. I prayed to certain extent. I said, where are you? Pé ń bọ́ lọ wà. Where are you? Kò ní àwọn dà. Where are they? Ẹ jẹ́ kó yọjú. Let them show forth. O gbọ́dọ̀ dé ìkórìtà yẹn. You must get to that junction. Sà, ẹ jẹ́ kó mọ̀ pé ìwọ ò gbádùn when it comes to prayer. Let them know that you are not very okay when it comes to Bíbélì prayer. wípé The Bible Jésù lọ says sí Gẹ́símánì. Jesus went to Wọ́n ló ń Gethsemane. gbàdúrà. He prayed. Wọ́n máa sọ pé bí wọ́n ṣe ń gbà ló ṣe They ń did gbà. not say the way you are praying Ẹlòmíì is. tẹ́ bá ní kó gbàdúrà. Some people, when you ask them to pray, Father, in the name of Jesus. Baba ní orúkọ Jésù. Ọlọ́run ẹ mọ̀. Lord, you know. Kí ló kọ èmi àti Ọlọ́run mọ̀? What concerns me Bíbélì and wípé the ìrọ́pọ̀ ń Bible jáde says ní ara Jésù. that the blood, the sweat coming out Ìlàbù from Jesus. ẹ̀jẹ̀ ni Jésù ńlá. Jesus was Kí èèyàn tó lè lábù ẹ̀jẹ̀ sà. for someone to Ó ti ya wèrè níbi àdúrà. It has become a terror in place of prayer. That is ẹni tí bàbá pàápàá ń gbàdúrà fún. The, Ẹni tó ní àtìlẹ́yìn Ọlọ́run face to face the one that direct. has the support of God face to Ó face. gbàdúrà. He prayed. Ìró ara rẹ̀ dàbí ẹ̀jẹ̀. The sweat coming out from it is like blood. Ìwájú. Father, Baba, Ọlọ́run ṣorí mi o bí mo kí ló ń ṣe. Lord, you can see me. What are you doing? Àwọn ará àdúgbò ló máa lọ fẹjọ́ ẹ̀sùn ìjọba pé wá gbé kúrò ládùúgbò. It is your neighborhood Mo- that they will report Mo to you. fura pé ara ẹ̀ ò yá mọ́. I perceive it's no longer okay. Mọ́mí takú ti Jésù. Mommy Takuti, yes. Wọ́n bá mi ní ìrìn àjò kan lọ abroad. Wọ́n regret. We traveled together to abroad. She Mo make sure pé mo regretted gba that. irun ojú wọn. I ensure she did not sleep. Bẹ́ẹ̀ni, holiday lọ́rùn bá fẹ́ lọ ṣe. She thought we want to go for vacation. Ojú ọlọ́mọ òtó ni mo mú wọn lọ. I Níbi tí èmi kan ti fẹ́ lọ ya wèrè sọ́lọ́ lọ́rùn. I
I went to become a terror to sá God. kì í ṣe pé gbogbo èèyàn tó lọ lóyìnbó ló fẹ́ lọ gbádùn o. It is not everyone that traveled abroad went to enjoy. mo kàn fẹ́ lọ gba tẹ́rítìrì ibẹ̀ yẹn náà pé I kí ló ń just ṣẹlẹ̀ want ń bí. to enjoy the territory tó there. bá ti di aago méjìlá By 12 a.m. tí bá sọ pé olúwa When I ẹ̀yin say, ni oh Lord, màá kọ́kọ́ gbọ́ òṣè yẹn pé I will hear Oh, that God. easy. It will go that way. jí o Gio. ṣe bá ṣẹ̀ṣẹ̀ parí ìkànnì. That we just finished You one. cannot have overdose of prayer. Ẹ ò lè gbàdúrà gbàjù. Aládùúrà ni alágbára. A prayer champion is powerful. Is a powerful Wọ́n máa ń person. sá fún aládùúrà. They usually run away from them. Aládùúrà ọ̀gá elépè ni. A prayer warrior is. Àwọn ó gbọ́ ni. Oh God. Elijah ó gbàdúrà. Elijah prayed. Ó ní kí ó má ṣe sí òjò. He said there should not be rain. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òun. According to my Wọ́n word. sọ fún ẹ pé tó bá gbàdúrà dé ìkóríta kan. When you pray to certain extent, Over confidence a máa ń yọ ẹ lẹ́nu. you will have overconfidence of it. Bẹ́ẹ̀ni, That is it. wàá fẹ́ lè gbéra ẹ sí ipò Ọlọ́run. You will almost put yourself in the position Ó of máa God. wà over confidence. You will be so full of yourself. Wàá máa wá ẹni tó fẹ́ bájà. You will be looking for who to fight. Elijah dẹ̀ mú gbogbo ìlú ó ròdù ọ̀tò ransom. Elijah hold the whole city to ransom. There shall be no rain. Ó ní kì yóò sí For òjò 3.5 years. fún ọdún mẹ́ta According àtààbọ̀. to my homework. Ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ títì When you mi. begin to pray. Nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí ń Ó gbàdúrà, ti rẹ́sì pẹpẹ kan fúnra you ẹnìyẹn. have raised an altar for yourself. Ìwọ ni aláṣẹ orí pẹpẹ yẹn You are níbẹ̀. the authoritator of that Tí wọ́n bá altar. gbé pẹpẹ mi ìdìde If there tiẹ̀. is any altar left Ó for gbúdọ̀ you, jẹ́ kí pẹpẹ rẹ ní iná nínú. you must allow your Débi altar to pé be ó máa bí àwọn for pẹpẹ yòókù mu. to swallow Ènìyàn kan wà níbí báyé. Our year. Pẹpẹ àdúrà tó fẹ́ gbé dìde lónìí. Altar of prayer that you want to Lórúkọ Jésù kò ní wó lulẹ̀ láéláé. Amen. In the name of Jesus, it will not Sọ collapse. fún ènìyàn kan mo fẹ́ gbé pẹpẹ àdúrà rẹ Tell lónìí. someone I want to raise an altar of prayer That is today. actually níbi àdúrà yẹn. In the place of prayer, Mo ní yàrá kan mo máa ń pè bẹ̀ ní war room. I have a room, I call it war room. Ibẹ̀ la fi ṣe visitors room nísìn. That is where our visitors room is Mo máa now. ń pè bẹ̀ ní war room. I used to call it war room. Mo máa ń lọ síbẹ̀. I now wait Tí there. nǹkan bá ti rú mi lójú. If I don't Màá lọ understand things, gbàdúrà. I will go there and pray. Obìnrin kan wá wá mi wálé. Oh, a woman now came to see me at Àwọn home. àwọn sẹ́ráfù yẹn ló wà nínú ẹ̀mí. Gary and Seraphim people. Mo kàn jókòó sí war room yẹn ni. I was in that war room. Mo ń bá ojú Ọlọ́run lọ́wọ́. I was seeking the face Wọ́n of kàn sọ God. fún ọ ní mọ́mì wà ní visitors room. They now said, Mommy is in the visitors Bó room. ṣe wọlé báyìí. As she entered, Ló bá gbiná jẹ. Ló bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀. she started Ó speaking ní in mo rí tongues. Ọlọ́run. He said, I can see Ó ní mo God. rí ó jókòó. I saw Ó God ní sitting. aṣọ ìgúnwà rẹ̀ kúnnú tẹ́pìlì yẹn. Ó ní mo rí Olúwa nínú yàrá I yìí. can see Ó ní God kí in ni this wọ́n máa ń ṣe níbẹ̀. He said, what did they do in this Ó yẹ kó o ní ibi tí àwọn kan ò lè wọ̀ nínú ilé You ẹ̀. should have a place that some Ó people jẹ́ pé can enter in your tó house. o bá fẹ́ gbiná jẹ, That whenever tí you wọ́n want bá to for sà your sí ẹ right, tán, if tí wọ́n bá fún ẹ ní ìwọ jẹ, after tó o bá wọ yàrá yẹn pé mo when bí you Ọlọ́run, enter that room that wọ́n ní wọ́n ti poison mi èmi rè é. they said that Wà poison, láì wá dẹ̀ gba ẹ̀mí ẹ̀ padà. then you will receive the Ènìyàn poison. kan wà níbí báyìí. There is someone Ó there. máa gbé pẹpẹ àdúrà rè é. Amen. Jẹ́ kí Ọlọ́run wọlé yẹn wá. Let God enter into the Jẹ́ kí house. Ọlọ́run máa gbé bẹ̀. Let God dwell in the Jẹ́ kó house. máa gún wà níbẹ̀. Let it live in that Ògo place. ni fọ́lọ́run lókè ọ̀run. Glory be to God in Number highest. 4. The fourth one. Live an evangelistic life. Ẹgbẹ́ ìgbé ayé ajé ìrere. Ohun kan tí wọ́n pe gbogbo Kìrìsìtẹ́nì sí láti ṣe nìyẹn. That is what all Christians are called to do. Go ye Ẹ lọ into the world sínú ayé. and preach the gospel of God. Kí ẹ sì wàásù Ohun ìrere tí wọ́n Ọlọ́run. sọ nìyẹn o. That is what the Bible says. Evangelist ni ìwọ. You are an evangelist. Evangelist ni èmi. I'm an evangelist. O ò nílò ká ṣẹ̀ṣẹ̀ ta òróró yẹn lé ọ lórí. You don't need that It to is come upon you. a divine instruction from above. Ó jẹ́ ọ̀rọ̀ láti òkè wá. Go ye. Ó ní ẹ lọ. When you begin to do that, Nígbà tí ẹ bá ti ń ó ń sèyí, gbé èrò sínú ọkọ̀ ìgbàlà. you are calling people into the ark of Ẹ salvation. gbọ́ ohun tí Bíbélì sọ ni. Don't you hear what the Bible Ó ní ẹni says? tó bá mi kójọ ni mo mọ̀. He said, whosoever that gather with me, I If you know. are an evangelist, Tó bá jẹ́ ajé ìrere. preaching and loading the truck or the bus that is going to heaven. Àníṣẹ́ tí òun wàásù tó sì ń kún ọkọ̀ tó Ọlọ́run lọ sí dá ẹ ọ̀run. mọ̀. God recognize you. Ó dá èmi náà mọ̀. Recognize me as Jẹ́ kí well. Ọlọ́run dá ẹ mọ̀ lẹ́nu. Let God recognize you By, today. standing on your feet and begin to do the evangelistic Ní work. dídúró lórí ẹsẹ̀ rẹ máa ṣiṣẹ́ ajé ìrere. Máa wàásù. Preach the gospel. Ohun kan tí Christianity dá lé lórí nìyẹn. This is all what Christian based Kò ń on. ṣe eléyìí tí à ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Now the one we are doing these days. Ta fẹ́ kọ́ 1,000 kilometres kí ló ń pè auditorium. Ìyẹn kọ́ 1,000. tí rapture bá take place. If rapture should take place Nínú now. 1,000 kilometres auditorium èèyàn mélòó ló lọ? 1,000 kilometers auditorium. How many people will go?
go? èèyàn mélòó How many people? lórí pẹpẹ èèyàn mélòó ló lọ On bẹ̀ the heart, how many people are nínú going? ilé èèyàn mélòó ló lọ In bẹ̀ your house, how many people are ṣé going? ìkan nínú àwọn ọmọ ẹ tẹ̀lé wọn jọba ọ̀run Did any one of your children can pẹ̀lú anyone gbogbo ìwàásù tó wà kiri títì even with all your preaching on the street? be an evangelist Ẹ jẹ́ ẹni tí ń wàásù it will ìrere. make your relationship with God to be more greater Yóò jẹ́ kí ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run More kó pọ̀ sí. cordial. Yóò jẹ́ kó kún. because àwọn tó ń bá kójọ ló mọ̀ He said he understand those that gather with Ọlọ́run him. máa dá ọmọ The lónìí Lord will recognize you today. companionship Ìbáṣepọ̀. amen Amen. mi ò wá mọ bí ṣe máa sọ Yorùbá companion Olù Ìbákẹ́gbẹ́. amen ẹni tí o lè Ọlọ́run mo fẹ́ kó o máa ní èmi á sọ slang àwọn ọmọ gbòòrò máa bọ́lọ̀ ní rapport amen Amen. ẹjọ́ máa ó wà amen ẹ máa ó ti yé yín ẹ ṣáà mọ companion amen you need that companionship Ẹ ní lẹ́ńtẹ́jọ́ máa sọ̀rọ̀ pọ̀. o gbúdọ̀ lè jókòó kó o tú ẹ̀dùn ọkàn rẹ fún Ọlọ́run You must sit down and pour out your heart to God. ó ní ẹ wá He said, come. ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀ Let's reason together. wàá pe Ọlọ́run sọ̀kalẹ̀ You will ask God to descend. ọjọ́ kan mò ń sọ fọ́kọ pé ìgbà wo lẹ́yìn máa ń gbàdúrà One day I told my husband, why do you ó nobody ní pray? ilẹ̀ ń waste time yìí He said, you are the one ó wasting ní your when I want time. to pray Ó ní bí mo bá fẹ́ I will gbàdúrà. just tell God come Àwọn kan sọ fún Ọlọ́run máa Ọlọ́run bọ̀. wá jókòó síbi God will come and dwell báyìí ló here. ṣe ń lọ lénìí o This is how it goes. nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lénìí rè This is what will happen nǹkan tí mo fẹ́ today. kẹ́ ṣe lénìí rè What I want you to do ṣé is èwo lẹ́yìn tún fẹ́ kí n ṣe tí mi ò tí ì sọ that what do you want me to do that I have not said? mo rẹ́rìn lọ́jọ́ yẹn That day I ṣùgbọ́n kì smile. í ṣọ̀rọ̀ òmùgọ̀ It's not a foolish Ọ̀rọ̀ ọlọ́gbọ́n statement. ni. It's a wise word. ẹ wá ẹjẹ́ àjọ sọ He àsọyé said, pọ̀ come, let's reason there together. must be a time that you create Àkókò wà tí a gbọ́dọ̀. it is not a time to be begging God for things o Kò ń ṣe àkókò láti máa bí Ọlọ́run fún torí nǹkan. ẹlòmíì ò mọ ìyàtọ̀ nínú àdúrà àti ká tọrọ bárà Some people do not know the difference between prayer and ẹlòmíì ò mọ begging. ìtumọ̀ àdúrà o Some they don't know the meaning of prayer. now tí nǹkan bá ń da o gbọ́dọ̀ gbàdúrà When things are moving well, you ṣùgbọ́n òye tí pray. àwọn ènìyàn ní ó dìgbà tí nǹkan bá bàjẹ́ ká tó máa gbàdúrà But the understanding ó dìgbà tá a bá fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run ká tó máa gbàdúrà the things are not moving on very well. ẹlòmíì tí ò you bá kí pray. ṣe kó fẹ́ travel láti Abẹ́òkúta lọ sí Ìbàdàn kò ní gbàdúrà tó bá wọnú mọ́tò Some people, if they are not traveling from Abeokuta to Ibadan, they will not pray when they are in the vehicle. tó bá jẹ́ kó kàn fẹ́ lọ láti Òkèléwó sí ibì kan If they are going ní ò from kí ṣe Okelewo travelling to lójú ẹ̀ Pasheke, he's not traveling. meanwhile ẹni tó bọ́ta ní bedroom tó fẹ́ wọ yàrá The person travelling that left bedroom to àwọn the kan room is travel lọ traveling. sí bathroom wọn ò dé Some travel to the bathroom, they did not return again. kò ní jẹ́ ìpín wa lórúkọ Jésù. That will not be our portion Now in Jesus' church name. membership a ò Ọmọ gbọ́dọ̀ kọ ìjọ. ìpéjọpọ̀ ara wa sílẹ̀ We should not forsake láti the jẹ́ gathering láti of men. fara mọ́ ìjọ kan We need to cleave to one church. it's one of the ways to maintain a spiritual life Ó jẹ́ ọ̀nà láti dàgbà nípa ti ẹ̀mí. o gbọ́dọ̀ darapọ̀ mọ́ ìjọ kan You must have a church. àwọn ìjọ pọ̀ nínú Bíbélì There are so many churches in the Bible. sí ìjọ kan ní Kọ́ríńtì To a church in Corinth. sí ìjọ kan ní Róòmù There is to a church in Rome. sí ìjọ kan ní Philadelphia To another church in so Philadelphia. you must identify Ẹ gbọ́dọ̀ mọ̀. with a particular church A gbọ́dọ̀ fi ìdá yín mọ̀ now mọ́ ìjọ you kan. have to seek Ẹ gbọ́dọ̀ wá. you have to find Ẹ sì gbọ́dọ̀ rí. a Bible believing church. Ìjọ tó yè koro. Let me tó tell gbàgbọ́ nínú you. Bíbélì. If you find yourself in a church where they preach prosperity, you have missed it. Tó bá bára rẹ nínú ìjọ tó jẹ́ pàlùyọ ló ń sọ nípa rẹ̀ ó ti kùnà. Níbi tí wọ́n ti ń preach in prosperity lójoojúmọ́. That all they preach there is prosperity láti Seek it ìlàlùyọ. first the kingdom of God Ó ní ẹ tètè wá ìjọba and Ọlọ́run its righteousness. àti òdodo rẹ̀. Every other thing ní prosperity. Ohun gbogbo tó ń bẹ nínú rẹ̀. Every other thing ní prosperity. Ohun gbogbo tó ń bẹ nínú rẹ̀ It ní shall be àlùyọ wà. added unto it. Gbogbo ẹ̀ làwọn wàá fi fún yín. Be in a place Ní wíwà níbì kan. where you are taught Níbi tí a ti kọ́ to yín. seek it first the kingdom of God Láti kọ́kọ́ wá ìjọba and its Ọlọ́run righteousness. àti òdodo Tó rẹ̀. bá wà ní ipò míì If you are in another tí wọn place ti kí ń wàásù ìjọba and ọ̀run they don't preach the kingdom tí of wọn God, kì í sọ fún ẹ pé ní ọjọ́ kan that they will tell you that one day, ọjọ́ kan ni o máa kú that one day you will ibi tí die. wọ́n ti ń sọ fún ẹ pé ò ní kú láíláí Then they tell you that you will never irọ́ ni wọ́n die pa again. fún ẹ níbẹ̀ They are lying, telling lies. o gbọ́dọ̀ mọ̀ wípé You must know that gbogbo iṣẹ́ tí a ń ṣe every work you are gbogbo doing, ìwà tí a ń hù all your gbogbo behavior, ìpátá ni wọ́n máa béèrè lọ́wọ́ wa everything you will be asked. o gbọ́dọ̀ mọ̀ wípé tí àlọ́ bá lọ àbọ̀ máa bọ̀ You should know that when tó something, bá lọ jókòó sí ibi tí wọ́n ti ń wàásù ọ̀rọ̀ if lójoojúmọ́ you go to where they preach prosperity every time, tábà lówó ọ̀hún tán kí la fẹ́ fi ṣe after having that money, what do you want to use Ah, it to do? ní ìlú ńlá níbi tá a ń lọ ní ọjọ́ ìkẹyìn In that great place where we are going at the end owó time, ò lọ́lá ń bẹ̀ what money will not be ọmọ ò used. níyì ń bẹ̀
Your children will wọn not be kì í used to them. forúkọ ọmọ pè They èèyàn. will not name you with your tó bá child. dé ọ̀run wọn ní sọ pé ẹ̀yin bílíọ̀nìà nàìjíríà ẹ line up I báyìí. will not say the millionaire of Nigeria bíbélì is pé saying this way. gbogbo wa dẹ̀ dúró níwájú ìtẹ́ ìdájọ́ The yẹn Bible wáyìí. says we all stand at the throne kò of sí judgment. èèyàn kan tó wà greater than èèyàn There kan. is no one that is greater than the kò sí other. èèyàn kan tó ní ọlọ́lá ju There oúnjẹ is no ènìyàn kan lọ. honorable one than the other. tó bá jẹ́ pé prosperity ní ayé wa kan ni. If our life needs prosperity, ní ìgbà tí jésù gbààwẹ̀ tán. when Jesus finished fasting, bíbélì wípé a mú un lọ sí orí tótó tẹ́bìlì báyìí láti the dọ̀wọ̀. Bible said he was taken to that peak of that temple. sátánì wá sọ fún jésù. And the devil now told Jesus, ó ní pé tó bá lè ṣe báyìí. he said, if you can do this, màá ní kó gba ohun gbogbo yìí. I will ask you to take ohun tó yà everything. mí lẹ́nu ni wípé. What surprised me most is this. ṣe rí bracelet tí mo wọ̀ You yìí. see this bracelet? èmi ni mo ní. I hold it. èmi ni mo rà á. I bought tí it. tèmi ni. It belongs to me. orúkọ mi wà nínú My ẹ̀. name is in it. èèyàn kan wá pè mí. And somebody now called màá me fún ẹ ní bracelet ọwọ́ ẹ̀. that I'll give you that tó bá lè bracelet forí balẹ̀ fún if mi. you can bow for me. èmi mọ bíbélì. I know the Bible. bíbélì wípé. The Bible ó says ní orí ọ̀fẹ́ láti dán olúwa ọlọ́run rẹ wò. you don't have the grace to tempt your Lord God. you have no grace You to don't have. tempt the Lord your God. Oh, ní orí ọ̀fẹ́ láti dán Ọlọ́run rẹ wò. tó bá jẹ́ pé prosperity ni. If it is for jésù ò prosperity, bá ti fi orí balẹ̀ níjọ́ yẹn. Jesus would have bowed down ó that mọ̀ day. wípé But he knew tó bá lè that, kọ́kọ́ ṣe àfẹ́rí ọ̀run náà. that if you can seek first ohun gbogbo heaven, tí sàtánì fi ń hàn ọ́ yìí. and everything the devil is showing ohun you, pátápátá ló máa wà ní abẹ́ ẹsẹ̀ rẹ̀. everything will be underneath your ìwọ ló feet. máa pàṣẹ You bẹ̀. will be decreed to that thing. ìwọ ló máa sọ ohun tó fẹ́ níbẹ̀. You will be telling them ènìyàn what you kan lè want. dìde ṣàmì. And somebody will shout gbogbo and say, ohun tó ṣaláìní pátá. everything you are lacking. tó jẹ́ pé tí o bá ti rántí pé o ṣaláìní ẹ̀ ojú máa ń tì ọ́ pé kìrìsìtẹ́nì ni ọ́. And once you remember that thing, you'll be ashamed that you are a Christian. èmi ni ọjọ́ o. Today is that day. lórúkọ jésù ẹ̀mí máa máa yànda ẹ̀ fún In ọ. the name of Jesus, Holy Spirit shall release unto you. kò ń ṣe pé ọlọ́run ò ní agbára láti fún ọ. Not that God did not have power to give kò unto fẹ́ you. gbélé ọ lọ́wọ́ nígbà tó o mọ iyì ẹ̀ He ni. did not want to hand it over to you when you ṣùgbọ́n don't nítorí pé appreciate iyì it. ẹ ti ṣí lẹ́nu. But what, since your understanding is open today, gbogbo ohun tó ò ní. everything you are lacking, tí wọ́n fi ń kẹ́gàn ẹ. that people are mocking you as tí wọ́n fi ń with that, kẹ́gàn ìpè ẹ. that are mocking your tí wọ́n fi ń God, kẹ́gàn ọlọ́run rẹ. that are mocking your tí God, àwọn ènìyàn fi ń béèrè pé ṣé lóòótọ́ ló ń sin ọlọ́run. and they're asking you the truth, are you mo rí serving ọgbọ́n God? ńlá láti òkè wá. I said that great hand lórúkọ from jésù heaven. ó yá ayọ̀ǹda ẹ̀ fún ọ In the báyìí. name of Jesus is released unto you. Amen. sọ wípé I will help somebody to grow. Ẹ sọ pé màá rẹ nìkan lọ́wọ́ láti dàgbà. another way Ọ̀nà mìíràn to enjoy spiritual life láti gbádùn ìgbé ayé ti ẹ̀mí. is spiritual warfare. Òun ní ìgbé ayé ìjà nípa ti ẹ̀mí. kí ni mo fi mí jagun yé ẹ̀mí ló fi mí jagun bí mo bá wọlé wọn ní mo burú èdè èdè mi ò burú ẹ̀mí ló fi mí jagun. Mórin You don't know the song? ọfà ìmórin kó jáde lára yẹn. Amen. bí mo bá wọlé wọn ní mo burú èdè èdè mi ò burú ẹ̀mí ló fi mí jagun. spiritual warfare. Ìjà nípa ti ẹ̀mí. o gbọ́dọ̀ gbé ogun dìde sí ìjọba mìíràn tó ń jẹ ìjẹgàba ní àgbègbè ẹ. Every kingdom in your vicinity that is waging war, you must wage war against them. torí pé a ti fún wa ní orúkọ kan. Because the name has been given to Tó us ju gbogbo orúkọ that lọ. is above every other kò name. gbọ́dọ̀ sí orúkọ mi tó gbọ́dọ̀ jọba ní agbègbè There ibi should tí not máa be wà. any other name that may Ní reign in inú your ilé tí n bá territory, gbé. in your house where you ní live, àdúgbò ibi tí mò ń gbé. in the house where I live, in ní the ibi tí vicinity, àwọn ọmọ mi ń wà. where my children ní are, skul tí wọ́n ti ń in the lọ skul. children where they are, àwọn ni wọ́n gbọ́dọ̀ jẹ gàba bẹ̀. they must be in control. ní ministry wa it is our year of dominion. In this ministry, my year of dominion, ọdún ìjẹgàba ni. ọdún ìjẹgàba làwọn you wà have ní. to o gbọ́dọ̀ wọnú spiritual warfare lọ. You must enter into spiritual warfare. àwọn ogun lé bàbá ogun lé ìyá Battle from your paternal house. àwọn agbára kan tó máa ń jẹ́ kí àìsàn kan ó ti ìran dé ìran. There are some problems. wàá kàn declare pé You will just declare to those battles ìjà la ó fò níjà. that today we must fight. wàá ní ìjà ńlá la ó fò níjà. oṣó olé múra ogun àjẹ́ olé múra ogun jésù ló lórí ogun mi ó bá ẹ̀yìn mi ẹni bá fojú dènà ogun àbókun lọ. ìjà ńlá la ó fò níjà. ìjà ńlá la ó fò níjà. orí náà oṣó ilé
have given your life to Christ. nígbà tí ẹ ti fi ayé yín fún Jésù. You have read the word of God. ẹ ti kọ ọ̀rọ̀ Ọlọ́run. You are studying the word of ẹ God. ti ṣàṣàrò nínú You are ọ̀rọ̀ yìí. living the word of ẹ God. sì ń gbé nínú ọ̀rọ̀ yìí You pẹ̀lú. have a prevailing prayer life. ẹ sì ní ìgbé ayé àdúrà tó borí. You are living an evangelistic ẹ sì life. ń gbègbé ayé ajínrere. You have a good companionship with God. ẹ sì ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run You tó have a dámọ̀ràn. good church membership. ó sì jẹ́ ọmọ ìjọ tó dáa. You have the right to go on spiritual ó warfare. sì ní àǹfààní láti lọ jà nípa ti Ó tí ẹ ẹ̀mí. fi wò ó wò pé ṣé Ọlọ́run wà nípa tèmi. And you even look at it critically that is God by my side at Ó all. ní nítorí tí Olúwa wà pẹ̀lú mi. He said because the Lord is by my side, A kì yóò ṣí mi ní ipò. I shall not be removed. The Lord is my refuge. How can you say to me, flee like a bird to the mountain? What if the mountain is destroyed? Where would the righteous be? The Lord is my refuge. Ọlọ́run ni ààbò mi. How can you say to me, Báwo lẹ ṣe máa wá sọ fún mi? flee like a bird to the mountain? Àní said, Oh God. Tẹ́ bá jẹ́ kí n lọ bẹ̀rẹ̀ spiritual battle yìí bí. Àti ẹ̀ tí ì fẹ́ lọ lénìí. we will not go home. Hallelujah. Hallelujah. I want to round it up Mo fẹ́ parí gbogbo rẹ̀ báyìí. on how Lórí bí to grow spiritually. a ṣe lè dàgbà nípa ti ẹ̀mí. Having a victorious Christian life. Níbí ní ìgbé ayé aṣẹ́gun ní Kìrìsìtẹ́nì. You have to be a victorious Christian. Ẹ gbọ́dọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì tó ṣẹ́gun. Not Christian àfẹnujẹ́ lásán. Not a Christian by mouth. Mo lọ síbi kan láti lọ preach some times ago. I went to a place to preach ní ìgbà Mo kan sọ rí. pé ọ̀pọ̀lọpọ̀ wa Christian tá à ń jẹ́ nítorí pé wọ́n bí wa sí church tá a máa ń lọ church láti pè rán Christian. So many of us, because they give birth to us in the church, that is why we call ourselves Christians. Ẹlòmíì ò tí ì ní encounter tí ó lè fi pera ẹ̀ ní Christian. So many people do not have encounter that can So if you are recognize yet Christian. to have such an encounter, Tí o bá sì ní ìbápàdé yìí, this is the year. ọdún yìí ni. O gbọ́dọ̀ di Christian nítòótọ́. You must be a genuine Christian. Ní ìgbà tí born again níyì tí àwọn èṣù níyì. When born again was so, Ó ti yé mi. Nígbà tí born again níyì táwọn èṣù níyì. when we recognize born again when they are still valuable. In the 80s and in the early 90s. Ní ìgbà 80s and 90s. Tó bá rí born again When you see born again Christian. without you being told. Láì sọ fún ẹnikẹ́ni. Bó ṣe rí ọmọ ọba yẹn ló máa rí dànsákì lára ẹ̀. The way you sit there, you must see glory upon them. Ṣùgbọ́n ní ayé ìsìn, But today, born again. born again are not even confident of themselves. Àwọn born again pẹ̀lú àtúbí wọn ò ní ìgboyà nínú ara wọn. Àtàwọn tọ́nà wọn ṣe born again táwọn ń kọrin káàkiri ìgboro. Even the people called so born again that they Wọ́n are ò ní singing wọ́n about yẹ́rìngì them. o. They will not wear earrings. Make up ojú wọn. No makeup. Kò tí ì sí irú ẹ̀. Aṣẹ́wó gan ò lè ṣerú ẹ̀. Even a prostitute cannot do what they are doing. Wọ́n ò mọ nǹkan tó ń ṣe mọ́. I don't know what it has come to them. Wọ́n ò mọ bó ṣe ń ṣe àwọn ọmọ. They don't understand what they are doing again. Live a victorious Christian life. Ẹ gbé ìgbé ayé Kìrìsìtẹ́nì aṣẹ́gun. Má follow èèyàn kankan. You don't need to follow anyone. There is a book that we can follow. Ìwé kan wà tí a lè tẹ̀lé. Syllabus wa nìyẹn. That's our syllabus. Òun ni ìwé tá ń kà. It's the book we read. Òun ni constitution wa. That is our constitution. If only you have time to study, Tí ẹ bá ní àǹfààní láti lè ṣàṣàrò nínú you be rẹ̀, confident of yourself. ẹ ó ní ìgboyà nínú ara yín. You will know if what you are doing is right. Ẹ ó mọ̀ bí ohun tẹ̀ ń ṣe dára. Kò sí ènìyàn tó ń ṣe nǹkan tí ò dáa tí ò mọ̀ pé nǹkan tó ń ṣe There ò is dáa. no one that is doing what is bad that you will not know. Àwọn Yorùbá dádì, ó ṣe àwọn àgbààgbà tó wà níbí kọ́ máa bínú. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀. The Yoruba adage says, Wọ́n ní pé ẹni burú mọ̀ o. the wicked, if you are someone that is wicked knows, Ẹni tó máa sọ fún ló ń wá. is looking for somebody that will say it. Wàhálà ẹni tó dẹ̀ fẹ́ sọ fún yẹn ló fẹ́ wá. And he wants to fight with that person that will say Kò it. sí èèyàn tó ń ṣe nǹkan tó dáa tí ò mọ̀ pé nǹkan tó ń ṣe ò There is dáa. no one doing what is right that will not know that what he is doing is Torí right. tó o bá ń ṣe nǹkan tó dáa, I say when you do what is right, ó máa ṣe ọkùnrin á dẹ̀ balẹ̀ pẹ̀lú you ẹ̀. will do it, you will have rest of mind with Wàá mọ̀ it. pé ohun tó ń ṣe dáa. You will know that what you are doing is good. Ọmọ kékeré A little child ó mọ nǹkan tó dáa àti nǹkan tí ò dáa. understand what is good and what is not. Torí ẹ̀ tán bá ti mú nǹkan tí kò yẹ kán mú. When they do what they have not to do, Tí ìyàwó bá wọlé wọn sáré tọ́jú ẹ̀ sẹ́yìn. when their mother enter, they will hide it at the back. Ta ló wàásù fún wọn? Who preach to them? Ṣé wọn ò mọ̀ ni? Didn't they Bí know? Ọlọ́run ṣe dá wa ló fún wa ní ẹ̀mí tá a máa fi identify what is good and what is bad. The same way God gives us the grace the spirit to understand what is good and what is bad. The Lord will help us in the name of Jesus. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Now,
If you are a leader Bí ẹ bá jẹ́ adarí or you are a worker, àbí ẹ sì jẹ́ òṣìṣẹ́. and the gap between you and your follower or your member is so wide, Àní tí àlàfo tó wá wà láàárín ẹ̀yin àti àwọn tó ń tẹ̀lé yín àbọ̀mọ̀jọ Spiritually. yín nípa tẹ̀mí ó wá how do fẹ̀. you explain that? Báwo lẹ ṣe lè ṣàlàyé èyí? How do you explain that? Báwo lẹ ṣàlàyé èyí? So try this year, Gbìyànjú nínú ọdún yìí. close up the gap. Àní sí àlàfo tó wà yẹn Don't come to their own level. o. ẹ má wá sí ìpele táwọn wà Torí nípele wọ́n ilẹ̀. fẹ́ fà ẹ́ bọ́lẹ̀ o. Because they want to draw you down. Don't come to their level. Do not come to their level. But make sure Ẹ rí dájú wípé that all your programs, pé gbogbo ìsìn rẹ, all your teachings gbogbo àwọn ẹ̀kọ́ in yín this year 2022 nínú ọdún is 2022 aimed yìí. at dragging them up. Òun ni wípé láti fà wọ́n sókè. Èèyàn kan gbọ́dọ̀ dìde lọ́dún yìí. Someone must rise this year. Èèyàn kan gbọ́dọ̀ dàgbà sí lọ́dún yìí. Somebody must grow this year. Spiritually you will grow this year. Nípa ti ẹ̀mí ẹ ó dàgbà nínú ọdún yìí. Financially you will grow this year. Amen. Materially you will grow this year. Nípa ti Ní gbogbo ọ̀nà pátápátá in all ramifications ni mo ti pàṣẹ ìdàgbàsókè. that have decreed your growth. Gbogbo àwọn ibi tó o ti jẹ́ rárá. In any area that you still remain a Ní dwarf. gbogbo àwọn tó dẹ̀ yọ ká tí wọ́n jẹ́ òmìrán. That everything that surrounds you remain giant. Kí ni ká ti ṣàlàyé olórí ìjọ tó jẹ́ òmìrán? How can we explain a leader that is a Tí giant? àwọn òṣìṣẹ́ àti àwọn ọmọ ẹ̀yìn wá jẹ́ rárá. That all the members remain dwarf. Lónìí agbára tó máa jẹ́ kẹ́ dòmìrán ó yẹ kó wọnú yín lọ. Amen. The power that will make you a giant should enter into you. Gbogbo ohun tí Sàtánì dà síta Everything the devil spill out. láti mú kí ìrẹ̀wẹ̀sì ó wọnú ọkàn àwọn To èèyàn. bring weariness to the heart of Tó men. bẹ́ẹ̀ gẹ́ tí àwọn èèyàn ò fẹ́ sí Ọlọ́run mọ́. To the extent that people don't want to serve God Gbogbo again. àwọn ẹ̀mí tútù kó máa sún kó máa rẹ̀ tí Sàtánì dà sínú Every ìjọ. spirit of coldness, lukewarmness in the life of people Tó in wá the dàbí church. àbí àdúrà kí n gbà nínú ìjọ yìí It ni. is as if prayer is no more answered. Lórúkọ Jésù iná tì í jáde. Fire of the Lord push them out. Amen. Ọlọ́run kọjá nínú ìjọ yìí. Lord pass through this church. Jésù la Samaria já. Jesus passed through Samaria. Ọlọ́run la inú ìjọ yìí já. Amen. Lord pass through this church. Iná ìsọjí ó yá bẹ́ẹ̀lẹ̀ báyìí. Fire rise revival the same. Iná ìsọjí ó yá bẹ́ẹ̀lẹ̀ báyìí. Fire of revival the same. Gbogbo ènìyàn tó bá ti wọ ẹnu ọ̀nà yìí wá. Everyone that will pass through this entrance. Tó ti wọ inú ìjọ yìí wá. Will enter to the Ó church. yá ìsọjí ayérayé kó bẹ̀rẹ̀ inú ayé wọn. The everlasting revival should commence in their Mo ní lives. kí ọba àwọn ọba ó rìn kọjá nínú ìjọ I yìí. said the King of Kings should pass through the Gbogbo church. ènìyàn ẹ gba agbára. Everyone receive power. Gbogbo ènìyàn ẹ gba agbára. Everyone receive Gba power. agbára ó sú mi ó rẹ̀ mí ó yẹ gbiná sọ̀rọ̀. Every power of weariness and tiredness. Gbogbo ènìyàn tó bá ti dé bíbá yìí. Anyone Tó that bá ti gets pe there, orúkọ when you Jésù. call the name of Ọlọ́run Jesus, kó gbọ́ àdúrà rẹ̀. the Lord shall hearken to their Ó voice. yá begin to grow spiritually. Amen. Begin to grow Ẹ máa spiritually. dàgbà nípa ti ẹ̀mí. I say begin to grow Ó ní spiritually. nípa ti ẹ̀mí ẹ máa dàgbà. Gbogbo àwọn ènìyàn tó ti ṣákọlọ. Everyone that has Àti gbogbo ènìyàn tó ti sùn lọ. every backslided Ó soul. jókòó lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn kan tí ń dìde ìwọ jókòó. You are sitting, some people are I'm not standing. talking about the physical sitting down. Mi ò sọ nípa jíjókòó tí ìsàlẹ̀ Nínú ìfọ́jú rí. ẹ̀mí àwọn kan ti dìde ìwọ sì jókòó. Spiritually, some people are rising. Ó yá ìwọ náà gbéra kó o dìde. Arise and stand. Ó máa ṣiṣẹ́ fún Ọlọ́run. You will work for God. Ọlọ́run máa dá ọ mọ̀. The Lord shall recognize you. Iṣẹ́ tó Amen. ṣe fún Ọlọ́run lórúkọ Jésù Ọlọ́run máa dá ọ mọ̀. Amen. The Lord will recognize your work. Ìwọ ti kúrò ní ipò àwọn ọmọlẹ́yìn tó jìnnà lọ́wọ́ o. You are not among the Láwọn èèyàn tó ń tẹ̀lé Jésù. those people following Jesus. Àwọn mẹ́ta kan wà wọ́n special. Three among them were special. Láàárín àwọn mẹ́ta yẹn. Among these three people, Èèyàn kan tún wà tó wà over special. there is another one. with Ènìyàn God. kan wà ní bíbá There yìí. is someone here. In this year you shall be special to God. Amen. Ẹ ó jẹ́ ní ọ̀tọ̀ sí Ọlọ́run lórúkọ Jésù. Let me tell you how the extent God can go. Ẹ jẹ́ kí n sọ ọ̀nà tí Ọlọ́run lè lọ dé fún yín. Tí àwọn èèyàn tó bá wà special sí. To those that are special to him. Pétérù ni ẹni tó special sí Ọlọ́run jù. Peter was so special Sí to Jésù God. To Jesus. Jésù wá sọ fún pé And Jesus now told him. ibẹ̀ nìkan ni wọ́n ti sọ Ìjẹ̀bú nínú Báíbù. That was the only place they spoke Ijebu in the Bible. Ó ní Pétérù, He said, Peter, Sàtánì fẹ́ nẹ́ ọ. that the devil wants to use Ó you. ní ṣùgbọ́n mo ti gbàdúrà fún ẹ. He said, but I've prayed for you. Ìjẹ̀bú yẹn lọ́kọ sínú Bíbélì lọ́kà bẹ́ẹ̀. Go and read the Bible. Ẹ̀yin ará Ìjẹ̀bú ẹ pé hallelujah. The Jebusite, Jésù sọ Ìjẹ̀bú. Jesus
ó ní Sátánì fẹ́ nẹ́ ọ. He said the devil is about to use you. Ó ní ṣùgbọ́n He said, mo bet. ti gbàdúrà fún I'll ẹ. pray for you. Relationship ni. Ìbáṣepọ̀ ni. Ó dẹ̀ ra ìjọba ọ̀run fún. And he bought kingdom of God for Èèyàn him. tó ń sẹ́ Jésù. Somebody denying Jesus. Wọ́n dẹ̀ ra ìjọba ọ̀run fún. And the kingdom of God was Èèyàn bought tó for ń him. sẹ́ Jésù. To someone that denied Jesus. Wọ́n dẹ̀ padà wọ ìjọba ọ̀run. And he later entered the Ènìyàn kingdom of kan God. wà níbí. There is someone here. That connection that you need. Ìbáṣepọ̀ tí ìsọkúsọ nílò. Tí àwọn èèyàn máa dá mọ̀ pé ọmọ Jésù. That people will recognize that you Receive know that Christ. connection today. Amen. Ẹ gba ìsopọ̀ yìí lórúkọ Jésù àmín. Ohun kan ṣẹlẹ̀ lọ́dún tó kọjá sà. Something happened last Mi ò year. tí ì recover from it. I did not recover from it Ohun yet. bàbá ṣe. What the Kò father did, sẹ́ni tó lè ṣe. no one can do it. Ohun bàbá ṣe. What the father did, Kò sẹ́ni tó lè ṣe o. Ẹ̀ka hallelujah. Ẹ̀kẹ́ Hosanna sí ọba iye. Ohun tí àwọn ọ̀tá mi kò fẹ́. Òun ni bàbá ṣe. Kò sẹ́ni tó lè ṣe. Ohun tí èèyàn ò lè ṣe tí Ọlọ́run ṣe fún mi lọ́dún tó what kọjá. man, no man can do that God did to me last year. Ó ti máa ń ṣí táàpù ìbùkún. He has been opening the tap of blessing. Ṣùgbọ́n ní ọdún tó kọjá, But last ó year, fa ọ̀run ìbùkún ya. he teared Ènìyàn kan up. wà níbí báyìí. There's someone here. Ó tó bá kàn lè gba Jésù lálejò. If you can accept it, Tó lè sọ pé mo fẹ́ dàgbà nínú ẹ̀mí. that you say you want to grow in it. Ohun tó máa rí ẹ̀ túrótúró ni o. Those things that you have seen is Bí little. Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ As láàyè. the Lord liveth and as the Spirit liveth Wọ́n máa in fa you. ọ̀run ìbùkún ya lórí tiẹ̀. Amen. Ní ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jẹ́rìí láti ìparí oṣù yìí lọ. And they will be testifying from the end of Tí àwọn ènìyàn máa jáde gẹ́gẹ́ and bí people will be ọlọ́pàá. coming out as somebody that wants to give Ó ti thanks. wà níbí báyìí ó tí ì dúpẹ́ rí. You have been here, you have not given thanks Àwọn before. ọpẹ́ tó tiẹ̀ máa ń dá they are the normal one. The kind of thanks you usually Wo is just àwọn kan one. máa dá abnormal ọpẹ́ lọ́dún yìí. Some will give abnormal testimony this year. Sá èmi àti yín làwọn akọ́kọ́ dúpẹ́ yẹn. Amen. Amen. Èmi àti yín làwọn akọ́kọ́ dúpẹ́ yẹn. Amen. Èmi àti yín làwọn akọ́kọ́ dúpẹ́ yẹn. Even you will be Èmi àti yín làwọn akọ́kọ́ dúpẹ́ yẹn. Ẹ jẹ́ Amen. àpàtẹ́wọ́ fún Jésù. Let's clap for the Lord Jesus. Mo mi sí Jésù lókè inú Inú ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ wá. Ayé ṣẹjọ́ mi o. Ẹ̀mí á fi sin Jésù lókè o. Inú ẹ̀jẹ̀. Èdè ṣẹjọ́ mi o. Hallelujah. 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 Àwọn kan rí nǹkan kan, wọ́n rí fíìmù. Some people Wọ́n wá sọ saw fún a Jésù film. pé They ó told ṣe kúkú Jesus, jẹ́ ká pàgọ́ kan síbí báyìí. why can't we tabernacle Ká tún here? pàgọ́ kan síbí báyìí. And tabernacle in this Ká place tún pàgọ́ kan also. síbí báyìí. And tabernacle in this place Ènìyàn kan as wà well. ń bí. There is someone here. Iṣẹ́ Ọlọ́run The work of á rọ̀ God ẹ́ lọ́rùn láti ṣe. will be an easy ride for you. Amen. Ó ní ṣé ní àṣedànù. Amen. Ó ní ta ló kọ́ ṣe fún mi tí mi ò san fún He mi. said, who has worked for me that had not paid That is back? enough motivation for you. Àní ìrúni lórí sókè lélẹ́yìí tó tó fún That ọ. is enough. Èyí ti tó fún ọ. Lọ wá nǹkan kan tó fẹ́ ṣe fọ́lọ́. Look for what you can do for God. Don't just be coming to warm the bench and be going home. Ẹ má kàn máa fìdí gbóná ọ̀gá kẹ̀sì Be máa lọ. helpful. Àní sẹ́ ní ẹjọ́ olùrànlọ́wọ́. Be helpful Ẹjọ́ olùrànlọ́wọ́. in the vineyard. Nínú àjọ. Especially when you are in the right place. Pàápàá jùlọ nígbà tí ẹ bá wà níbi tó tọ́. Máa ṣe program 3 days 72 hours. I had Láì a mu program omi, láì 72 jẹun, hours. láì ṣe nǹkan kan. Without eating, drinking or doing anything. Ìyàtọ̀ á dẹ̀ ṣẹlẹ̀ nínú ayé àwọn And ènìyàn. something miracle will happen in the life of Daddy, people. wọ́n wá kó owó. The Wọ́n one gbowó people- lọ́wọ́ mi nígbà tó wá sí program They yẹn. collect Tó the fi wọ money mọ́tò. when they came to the program. Táwọn bá wá ń lọ, When they are not going, wọ́n wá lọ program kan tó ń ṣe ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wa. they will not go to a program beside our church. Wọ́n lọ máa donate 100,000 They bẹ́ẹ̀. will be donating 100,000 there. Ìyẹn nǹkan èmi o. I'm less concerned with that. Ẹni tó ń san fún mi The person kì í paying ṣerú me, level yẹn ló fi ń san. He's not paying me with that level. Ènìyàn kan wà níbí. There is someone here. Iṣẹ́ Ọlọ́run máa pé ẹ. Amen. Oh God. Abo understand. You don't understand what I'm saying. Ọlọ́run so confident of himself. God is so confident of Ó wá himself. béèrè. He now asks Ó ní ta ló kọ́ ṣe fún mi that who has done for tí mi me ò san fún. that did not pay back. Ọba tó máa ń jẹ tó máa ń sàn. The one that eats and pay back. Daddy. Daddy. Ju bí ẹ ti lérò lọ. Even more than your A expectation. sọ fún yín àti ìran He yín. will pay you and your generation, sir. Gbogbo ìran tó ti ara yín jáde. Every generation
generation that comes from you. nítorí iṣẹ́ ọlọ́run tí ẹ gbé kalẹ̀ Because of this work of God that you have tí ẹ ò fi established. ewé àti egbò That you have pinlẹ̀ not added house or tí anything. ẹ ò dẹ̀ purọ́ fún àwọn ènìyàn That you yìí do not even tell lies to these people. gbogbo ènìyàn tó ti inú ìran yín jáde Everyone that have come from your ọlọ́run á generation. san fún wọn The Lord shall pay gbogbo them. ẹ̀yin bàbá bàbá yìí All these fathers. ọlọ́run máa fi àdúrà kan yín lé The Lord will motivate you with. ó máa fi àdúrà gbé yín ga Amen. He will motivate you with prayers. ó máa fi iṣẹ́ ìránṣẹ́ yẹ yín sí He will honor you with your gbogbo ministry. ènìyàn tó mọ̀ yín mọ́ iṣẹ́ ọlọ́run yìí Everyone that know you with this ministry. wọ́n máa rí ohun tọ́lọ́run ṣe nínú They ayé will see what God will do in your life. gbogbo ènìyàn tí ò rò wípé mo dẹ̀ bísí o All of you that do not think that I'm so busy. wòlíì yẹn dé And the prophet came. ó lọ bá obìnrin opó yẹn He went to meet that widow woman. ó ní mo fẹ́ jẹ bread He said, I want to eat ìyẹn bread. ní last one lókun lé o Someone said, the only one we're having, this is ó the ní last one we're having. tètè kọ́ ṣe tèmi He náà said, quickly do mine gbogbo first. ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ ṣe ti ọlọ́run náà As many of you that have come to do the will of God first. ohun tó ṣẹlẹ̀ nínú ayé opó yẹn What's yóò kì í happening ṣopó now? I'm not a o widow. kì í ṣe opó o You are not a widow. ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ nínú ayé opó yẹn ni But wípé what's happening in that of that widow is this. ìyẹ̀fun ẹ̀ ò dẹ̀ gbẹ Our bread did not kòlòbó flavor. òróró ẹ̀ ò dẹ̀ gbẹ Even the whole in that. láti èní lọ From today onward. títí tí ìgbà rẹ máa fi tó nínú ayé yìí Till that time. orísun ìbùkún rẹ ò ní gbẹ láéláé. Amen. Your source of blessing shall not run dry. máa gbọ́ wọn kan orin yẹn mo gbọ́ dáadáa. Yeah, I heard the song so clearly. mo ti ń bá wọn yọyọyọ o ọlọ́run ayọ̀ mi. jẹ́ ká rí ọjọ́ ta ó yọ lọ. ẹ̀kọ́ iná ọ̀dọ́jú ojú rẹ̀ sì mí. ayérayé wọ múnú mi dùn kí ọjọ́ yẹ. jẹ́ kí wọ́n yé mi náà ayé mi. orí rẹ̀. gbogbo ènìyàn tó wà níbí báyìí. Everyone here. ẹ ti ń bá wọn yọ̀yọ̀yọ̀ ti You pẹ́. have been rejoicing with people for long in the name of Jesus. ènìyàn kan tẹ̀ ń sun ẹkún inú nínú àwọn tó dúró yìí. And there is someone crying bitterly. màmá bẹ́ẹ̀ ṣe da tó ohun tó ń jẹ yín níyà yìí. Lord, that's it. ó mà ṣe o bí ẹ ṣe da tó ohun tí wọ́n fi ń gba ẹkún ìkọ̀kọ̀ lára yín yìí lórúkọ Jésù wọ́n máa torí ẹ̀ kí yín pé ẹkún omi. Amen. Amen. pàtí madélé wọn náà ti kókó ńlé pẹ́ tí wàá kó ti Jésù pẹ́ ti takú ti Jésù. ẹ gbọ́ mo fẹ́ kí àmì hàn àwọn Yorùbá ní tí wọ́n bá tutọ́ sílẹ̀ ó máa ń ní ipa ni. There's a variety that when you spit on the floor, it has a sign. àmì ìpàgọ́ ọdún yìí The sign for this year convention. lórúkọ Jésù ó máa hàn ní gbogbo areas of your life. Amen. It shall show in every areas of your life. Amen. iṣẹ́ ìránṣẹ́ Glorious Life Pentecostal Church kò ní dìbàjẹ́ láéláé. Amen. The ministration of God's life títí will tí not be Kristi corrupted. máa fi dé ìjọ Till yìí máa wà Christ títí comes. láéláé. This church shall remain. bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ So shall it be Jésù. in mo Jesus' gbàdúrà fún interpreter yìí Ọlọ́run máa bá a yín pàdé. Amen. Divine encounter, Amen. the one that will announce you, Amen. the one that will show the glory of God upon your life, Amen. that it will make it obvious that you are a child of God. Amen. Go and have that encounter. Amen. So shall it be. Amen. In Jesus' mighty name we are. Amen. Sórí àpáta Jésù o, àwọn ni Bàbá fẹ́ o, àwọn ni. Àwọn ni Bàbá fẹ́ o, àwọn ni. Àwọn ni Bàbá fẹ́ o, àwọn ni. Àwọn tó kọ́ ilé o, sórí àpáta Kristi. Àwọn ni Bàbá fẹ́ o. Àwọn bí Ògì àwọn ni. Àwọn bí Ọládélé o, àwọn ni. Àwọn bí Ọdúnlámì o, àwọn ni. Àwọn bí Oyèlámì o, àwọn ni. Àwọn tó kọ́ ilé o.